much talked about presidential elections, 2019 presidential elections / National Assembly elections might have come and gone. And of course, the winner announced. But so many persons are still talking about these elections. What we are going to be discussing this morning as far as these elections is concerned is no other than the turnout of voters. There's quite a number of persons that come out to say that the voter turnout at this time around was too low compared to what we had in 2015. What is responsible for this? These are many more we are going to be looking at this morning, and we have in the studio to discuss this topic Muyiwa Samuel. Muyiwa Samuel is an ICT expert. Good morning, sir. Good morning. Also, we have Dr. Shola Adeosun. Dr. Shola Adeosun is an eligible voter. Thanks for joining us this morning. Good morning. And to make up the team is Olatunde Tijani. Olatunde Tijani is a public affairs analyst. Good morning, sir. Thanks for joining us. Good morning, our host. Ibi tí adé yìí agbami ètò náà láti bọ́ sí lórí ètò ọ̀túnjọ́ tẹ́ bá wò ilé ti kún ṣọ́ṣọ́ wá ní o kókó tá a tún máa mú sọ ó dá lórí àgbéyẹ̀wò nípa ti jíjáwé olúborí sí ipò ààrẹ nínú eléyìí tó jẹ́ pé a ti kéde Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sí ipò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ sátidé kì í wá ṣèyẹn nìkan tá a bá ti wò ó pẹ̀lú ohun tá a ti mú sọ náà ààrẹ ti gba ìwé ẹ̀rí àmọ́ gbogbo ẹ̀ láti tún fi ṣe àgbéyẹ̀wò àti àbòyẹ àti kóríyá fún àwọn ènìyàn wa gbogbo ní pàtàkì bí wọ́n ṣe jáde lẹ́kùnrẹ́rẹ́ kópa nínú ètò ìdìbò òun ni ohun tó jẹ́ ohun tá a máa mú sọ nínú ilé níbí àwọn àlejò wa láti ẹ̀gbẹ́ mi níbí ọ̀gbẹ́ni Muyiwa Samuel wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àwọn náà wà nínú ilé akójúmọ́ bàbá wa. Ẹ káàárọ̀. Ẹ ṣé bákan náà ní ẹ̀gbẹ́ tiwọn láti rí ọ̀mọ̀wé Ṣọlá Adéọ̀sùn olùdìbò tó yanrantí làwọn náà bákan náà ló sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ olùkọ́ akójúmọ́ bàbá wa. Ẹ káàárọ̀ olóòtú. Ẹ káàárọ̀ ìtẹ́ǹgbọ̀n wọn lé o. Lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́hùn-ún láti rí ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání wọn máa dá sí ọ̀rọ̀ tó bá ń lọ láwùjọ láti yànnàná ọ̀rọ̀ akójúmọ́ bákan náà. Ẹ káàárọ̀ ẹ̀yin olóòtú. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Now let me start by asking you what your impression is on the recently concluded presidential elections which went down on the 23rd of February. Yes, we thank God that it was successful, that is, there was peace, there was not much violence. Even I listened to news this morning, the International Observer scored it 80%, which is far more than internationally acceptable standard. So we really prayed, both Muslims, Christians, we prayed for free and fair election. And we are celebrating today because what we used to have after election, violence, we have not recorded much, though we have seen little, but it is not as it used to be in those days. So I think that Nigerians, we are coming up and we are graduating towards peaceful election. No doubt about that. We are graduating towards or gravitating towards peaceful elections. But let us look at this, Dr. Shola Adeosun. Democracy is regarded as the biggest festival. Elections, are regarded as the biggest festival, of democracy. And if you say elections are the biggest festival, of a democracy, and you have less number of persons participating, in this festival, don't forget, democracy is all about the government of the people, by the people, for the people. What does this mean? You have less number. Thank you very much. We look at it from minority and the majority. So actually we're expecting majority opinion to dominate the minority view. So from our assessment, we discovered that the number of eligible voters that actually either have access to the PVC, participated in election, or some of them did not even have access to the PVC. So the problem may not be from that particular day or the day of the election,
So I look at it from the time when INEC have been announcing that people should come out and collect. So some might be having problem of having access to the PVC, and that will be blamed on the technology, because in the past when you go to banks, you know the number of hours you will spend before you be attended to. At a point in time, it's a sort of a development in technology. We discovered that long queue, those rates and not the rates, disappeared in the bank. So we're expecting the same thing to happen in our election process. Then a lot of money have been allocated for that exercise. So we expect the INEC as a body to have improved on the technology they are using. So I don't know, maybe because of African factor, that if certain things work very well in developed country, when it gets to Africa, we'll be talking about maybe network failure, this failure, or maybe we are still trying to understand the application of those technology the way it has been understood by the developed countries. Then we can equally look at it from the attitude of our people as well, most especially the elites. Majority of us that call ourselves educated or elite, we find it difficult to go out and get the voters card. Even some of us that have the voters card, that the INEC is even saying that, okay, we have such a number of eligible voters, and we are expecting this number of people to come out on the day of election. You will be surprised to see these people sitting down at home, talking to people through WhatsApp, what's it called, social media, criticizing, analyzing, when they know that all those analyses on social media will not take us to anywhere. So the best thing is to go to the polling booth and vote. But the reverse is the case. Apart from that, even their presence very close to polling booth will help a lot of illiterate mother than their father who will get to that point because of high number of registered political party we have these days, and they will be confused. So before the election, maybe very close to the polling booth, if these people are around after voting, they can interact with them, and from there they will educate them a bit. They will now know that when you get there, if you can't remember the name of the political party, you will equally remember the logo. But you discover that you don't see these people at the polling booth. Those people you will see are the farmers, the market women, and there is no way an educated person will educate themselves. We see this thing as well. Then another one that I observe is that a lot of people registered in a particular state, and before the election, they have been transferred from that state to another state. So because of that, majority of them could not go back and get their voters card. I don't know what INEC will do about that. No, there was provision for that. Transfer, they can easily transfer, apply for transfer, and okay, maybe that will equally be blamed in the part of people that develop free care attitude to issue. Maybe they don't even bother to go back to those states and collect it, or they didn't even inform the INEC in the new state they have been transferred to that. Look, I'm from so state and I'm now here. What can I do? How can I get my voters card? Maybe that is another factor. Then another thing is, if you are optimistic that this thing will change from the way it is now to another level, you will strive very hard. You continue to intensify effort. And one day you will get there. But generally, voters in Nigeria, let me use that word, I don't want to use the entire Nigerians. Voters in Nigeria, they are not optimistic that this country will change from the present state we are now to another level. Because of that, when you talk about the election, they will say, go there and vote, your vote may not count. That is another thing. And we need to change that impression. Even devil at times, the way things are going, if we engage devil in the effective communication, he might change and see the kingdom of God. We should change our attitude from saying it was like that in the past and it will continue to be like that. We see surprises in this last election. Surprises. Yes. It shows that there is nothing God cannot do. But God will not come from there and do it for us. We have a lot of role to play because people are not having that hope that, look, the way things are going, when we intensify effort,
we play our part as voters, government play its own part as one of the stakeholders. One day we will get there. I think that is another major factor that is responsible for that. Apart from the security, that people are thinking that, well, in the past when they don't get to the polling booth, the next thing you see that they start shooting here and there, and you start running scatter. Maybe the same thing will still happen. Majority of people did not come out because of that. And fortunately for this country, especially this state, because I can't talk about other states. So we discovered that the issue of security, I think I can score them 70%. Now, talking about security, before the elections, we heard the president come out to say, once you snatch a ballot box or you indulge in any electoral malpractices, that may actually be the last that you will leave to indulge yourself in. Now, do you think that in a way discouraged some persons to come out and then vote because probably they feel or they felt they might be harassed or intimidated? Thank you very much. Well, to the much talked about order by the president to the military, I want to believe that's order, because I think the president acted as the commander-in-chief when he was giving out that order. That order, in a way, helped us to achieve a little bit of sanity in this, in the outgone presidential elections on Saturday, because what used to be the case in the past was a little bit curbed, even though to some people they felt the order was carried out in some particular zone of the country than it was in another zone. Like in Lagos, particularly in Okota, for instance, we saw reports where hoodlums or thugs, I don't know who sponsored them, they actually disrupted the votes of the voting proceedings that very day. And we saw that all the ballot papers that have been thumbprinted was turned out of the boxes and they were burnt. And nothing happened to them. In fact, there was one particular Demola in Lagos, which we saw the report that the voters had to descend on him because he is a resident in that area, and he was the one that led the talk. So they were throwing holy stones at him. It only took a miracle that he survived. However, in a state like Rivers, for instance, we had somebody snatch box and he was fired and shot. He was killed. And there are other pockets of cases in other parts of the country too. But by and large, I want to say the security implication of the election or the outcome, at least, is a little above board. So maybe about 65%. The words of the president went a long way. However, even in Oyo State, there was this man that was crying on the TV. He did not snatch a ballot box. He did not do anything. And one of his sons, a 25-year-old son, was inside his house, and a stray bullet entered into the house and killed him. So, that also point to the fact that some of our security agencies, are they well trained in handling some of these arms that they are carrying about? Do they exercise due diligence, or are they fear sometimes? Because, we need to talk about these things. And that is what we eventually give back to voter apathy. Because like Dr. Shola said, some people don't even believe in the outcome of the election, whether they vote or not. They will say their vote does not count. Whereas some that have even collected PVC, they are still afraid maybe to go out. They are exercising fear. Because when we look at the run-up to the election, especially by the major parties, we saw that there were heated arguments and the polity was seriously heated up, and some people preferred to stay back at home. And I think that was what contributed to about 35.6% of what we have as the outcome of voters' turnout. And to me, if we are to go by that assessment, we see that that's not a pass mark. When you score 35% out of 100%,
for voters turnout in Nigeria. You see that has not helped. In Lagos State, for instance, we have close to 6 million people that collected PVC, which was one of the highest in the country. But what did we saw as the number of people that were accredited and eventually voted? About 1.1. What percentage is that? If you want to look, it's not even up to 50%. It's about maybe 30% of voters. So, you know, I think there are a lot of factors that contribute to that. But by and large, when we look at the security and the words of the president, I want to believe it went a long way. However, you know, in some quarters, it was believed that the president is not a judge and should not pronounce death upon the citizen when they snatch box. But, you know, I still want to go in line with him. But by and large, you know, let's call the security high concerning the election, maybe above average. Ẹ jẹ́ kí mi mú láti ọ̀dọ̀ yín ọ̀gbẹ́ni Múyìwá Samuel. Ẹ jẹ́ ká wò ó báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ onímọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Àṣeyọrí ètò ìdìbò tí a ṣe yìí, ìpele díẹ̀ àtúnsún síwájú sí ni. Ṣé a lè sọ tọ́ka sí wípé ìmọ̀ ẹ̀rọ pẹ̀lú àwọn ohun tó ràn wá lọ́wọ́ láti jẹ́ kó kẹsẹ̀ járí? Tá bá tiẹ̀ tún wá sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, ṣé òye wa ti tó lórílẹ̀‐èdè yìí nípa lílo ìmọ̀ ẹ̀rọ láti fi gbé ètò ìdìbò lẹ́sẹ̀? Olóòtú, ìmọ̀ ẹ̀rọ ó ràn wá lọ́wọ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń gbàgbé ibi tá a ti ń bọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé pé ibi tá a ti ń bọ̀ òun ni à ń pè ní manual processing. Tó yẹ pé ọwọ́ la fi ń ṣe ìwọ̀nyá abọ́sórí typewriter. Ṣùgbọ́n lónìí a ti rí mọ̀ pé ìmọ̀ ẹ̀rọ ó jẹ́ kí àṣeyọrí àwọn ìbò tá a dì ní ìpele ìpele kó máa yọjú. So ìmọ̀ ẹ̀rọ tá a ń lò ó ní ṣe pẹ̀lú àṣeyọrí èyí tí a ní nípa ìbò wa tó kọjá yìí. So gẹ́gẹ́ bí ìbéèrè yín tó bá wò pé ṣé Nàìjíríà ṣé àti ẹ̀ ti dé ìpele láti máa lo ìmọ̀ ẹ̀rọ, tó bá fẹ́ wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ pé ní Áfíríkà yìí o àwa la pọ̀ jù, a ti dé ibẹ̀, ó ti yẹ ká kọjá ibi tá a dé yìí. Ṣùgbọ́n tá bá wo level, ìyẹn ni pé ìpele àìmọ̀wé, level of our illiteracy, ó tún jẹ́ ohun tó jẹ́ àkóbá fún wa láti má jẹ́ kí ìmọ̀ ẹ̀rọ yẹn kó lọ bó ṣe yẹ kó lọ. So ìmọ̀ràn mi sí ìjọba ni pé kí wọ́n tiraka tó bá fẹ́ kí ìmọ̀ ẹ̀rọ kó ṣiṣẹ́ gidi gan ní Nàìjíríà, kí wọ́n tiraka ẹ̀kọ́ mọ̀ọ́kà kó kárí gbogbo ènìyàn kan, kí wọ́n rí dájú wípé àwọn ọmọ wọn lọ sí iléèwé. Tá bá jẹ́ pé wọ́n ṣe kóríyá fún àwọn ọmọ kékeré láti lọ sí iléèwé, àwọn àgbàlagbà gan tá a pè ní adult education, kí wọ́n ṣe ètò àgbàlagbà bí wọ́n ṣe lè mọ̀wé kọ. Tí ìjọba wa bá lè ṣe èyí, ìmọ̀ ẹ̀rọ ó máa jẹ́ kí ohun gbogbo tá a ń ṣe kó tẹ̀síwájú. Kò sí ibi tá a fẹ́ dé lónìí, kò sí ohun tá a fẹ́ ṣe lónìí. Pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ó máa rọrùn, ó máa ṣeé ṣe, ó máa jẹ́ kí gbogbo nǹkan kí ó jẹ́ kíákíá. So ìmọ̀ ẹ̀rọ ó ṣe pàtàkì, ó dẹ̀ ní ipa tó kó pẹ̀lú àṣeyọrí tá a ṣe kọjá nínú ìbò tá a dì í. Àtẹ̀síwájú nú ẹ̀ náà ni ẹ jẹ́ kí n mú ní àti ọ̀dọ̀ yín ọ̀mọ̀wé Ṣọlá Adéọ̀sùn. Nígbà tẹ́ ẹ̀ mẹ́nubà ẹ ní àwọn alákọ̀wé iṣẹ́ ló máa jókòó sílé tẹ́tẹ́rẹ́tẹ́, ṣùgbọ́n wọ́n fẹnu dìbò yìí náà lórí ẹ̀rọ ayélujára. Ká bá sọ pé mọ̀ ẹ̀rọ àwọn alákọ̀wé yìí náà ni wọ́n mọ ìmọ̀ ẹ̀rọ yìí lójú. Tá bá wo gbogbo nǹkan tá à ń pè ní social media ní ayé ìsìn, wàá rí wọn ti jókòó sílé kí ìdìbò ọ̀hún pàápàá tó dé. Oríṣiríṣi àhesọ, oríṣiríṣi ẹlòmíì á ti wò pé ibí ni kíní máa fi sí, àti máa rí lórí ẹ̀rọ ayélujára. Àṣé àwọn náà ò nípa tó kó púpọ̀ nínú, torí bẹ́ẹ̀ ṣe wò ó ẹni níwòye àwọn ó fẹ́ dàbí pé àwọn kúrúǹtù ló jáde dìbò jù. Ẹ ṣe olóòtú, ìdáhùn mi sí ìbéèrè yẹn ni pé màá ní yes, no, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Ní ti pé ká ṣe ìpolongo kò kárí ètò ìdìbò, wọ́n kó ipa tó dáa.
láàrin àwọn tó mọ ìwé tá bá sì wo iye èèyàn tó lè kà tó lè kọ tó lè lo kíní tá à ń sọ yìí tá a bá wò láàrin àwọn tó ń dìbò Nàìjíríà ó lọlẹ̀ díẹ̀ o but ká wá sọ pé bọ́n ṣe wá lóyè náà láti ta àwọn tí ó lè kọ tó lè kàjí mélòó tán nígbà tán ta ara wọn jí tán mélòó ló wá dìde lọ́jọ́ yẹn ló lọ dìbò nítorí pé bẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́ àfẹni tí ó bá ṣe é dókun tá a bá mú amóhùnmáwòrán rédíò pépà tá a bá fi polówó ọjà tí ẹni tá a polówó ọjà fún tó bá débi tó yẹ kó rọjà torí ọjà oríṣi mẹ́ta èyí tá a dẹ̀ polówó gangan la fẹ́ kó rà nígbà tó débẹ̀ tí ò mọ eléyìí tó máa rà ń bẹ̀ gangan tó eléyìí tó polówó tó jẹ́ pé èyí tí wọn ò tiẹ̀ polówó gan ló lọ ń rà ǹjẹ́ gbogbo akitiyan yẹn ṣé ó wúlò náà kò wúlò. ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lo ẹ̀rọ ayélujára wọn yìí láti fi polongo ìbò èmi lò ó láti fi dá kọ́nù kọ́rọ̀ ṣé mo Yorùbá yẹn ẹ bá mi wò ó fi dálẹ̀ ó fi dárúgùdù lẹ̀ pé pupa lélẹ̀ gbogbo alamọ̀ pé pupa ni ó ń pè ní dúdú fún àwọn èèyàn ẹ̀kẹta ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń pè vendor that is àwọn alágbàṣe tó jẹ́ pé wọ́n ti rà wọ́n ẹ ṣáà máa kọ nǹkan báyìí tí tó bá ti dùn pa tèmi lórí ẹ̀rọ ayélujára wọn èyí tí ò bá dùn ẹ kọ́ pa àwọn tó bá jẹ́ àjọǹdùpọ̀ wọ́n bá tiẹ̀ lórúkọ dáadáa bá mi bọ orúkọ dáadáa yẹn bá mi bà á jẹ́ èyí tí ò lórúkọ dáadáa náà ló dáa jù òun ló pọ̀ jù lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ká lo ẹ̀rọ ayélujára wọn ká fi ṣe polongo ìbò tẹ́ bá wò lọ bẹ́ẹ̀ yẹn ni mo ṣe sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ bá wà wò lọ àwọn ìyá ọlọ́jà àwọn àgbẹ̀ àwọn ọlọ́kadà àwọn gbogbo ẹ̀ tí ò lè kọ tí ò lè kà wọ́n lè lo ẹ̀rọ tá à ń gbé dání yìí àmọ́ òun ò lè lo débi tí à ń sọ yẹn èyí tó dẹ̀ lè lo débẹ̀ náà wọ́n ti rí dúdú wọ́n ti sọ fún pé pupa ni òun sì wò pé ẹni tó ka ìwé tóun ò kà díẹ̀ ó dà pé ó mọ ọ̀nà ju òun lọ á fẹ́ tọ̀ pé ẹni tó mọ̀nà ni à ń tọ̀ èyí tó jẹ́ òótọ́ tó ti mọ̀ yẹn wọ́n á tún sọ ọ́ di irọ́ ọmọ lọ́wọ́ pé gbogbo nǹkan tó ń rí lórí rédíò tó rí gbogbo ẹ̀tàn sọ yẹn o irọ́ ni o èyí táwọn ń sọ ń bì òun ni kínní ká tó wá sọ eléyìí pé à ń dìbò lọ́wọ́ àti ìdébì kan àti ń rí ètò èsì ìdìbò láàárọ̀ ọjọ́ ìdìbò táwọn yẹn sì ń tò lórí ẹ̀rọ ayélujára wọn ṣé nígbà tá a bá ń ṣe yẹn pé gbogbo àwọn ìyá lọ́jà tó jẹ́ pọ́n ti wò pé àwa lọ dìbò bí wọ́n tiẹ̀ sọ pé wọn ò ní kàbó wa ọlọ́run á jẹ́ kán kà á tàbí wọ́n jẹ́ káwọn ìyá yẹn làwọn ń kọ́ sí confusion pé ó wá di pé àwọn ìyá gan jáde síta wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ẹ̀hónú hàn wàhálà wá ṣẹlẹ̀ ẹja dàrú gbẹ̀rù ṣé àwọn lè sọ pé àwọn èèyàn tí ò jáde lọ dìbò tó tún jẹ́ pé wọ́n tún ń lo ẹ̀rọ ayélujára wọn láti fi dá nǹkan orú fáwọn tó tiẹ̀ lọ dìbò tó ń ṣe dáadáa ìmọ̀ sọ pé ó jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ lára yìí tó ń ṣe yẹn náà àwọn míì wọ́n á dìde wọ́n á lọ dìbò but mélòó láàrin wa àwa náà la jókòó márùn yìí a mọ nǹkan tá à ń sọ mélòó láàrin wa ló lọ ń dìbò láti ẹ̀ sọ pé a ní kìíní yìí lọ́wọ́ mélòó láàrin ẹja sọ tọrọ àwa tá a náà mọ̀wé yìí tá a náà mọ̀rọ̀ sọ àmàlàyé ṣe ọ̀làjú ni aládùúgbò àwa la kì í dìbò jù tó bá jẹ́ ìjẹ́rọ́ ni tó ń bá lè ṣe analysis àwọn tó fi orúkọ lẹ̀ àwọn tó padà wá dìbò máa sọ fún yín pé ní gbogbo Nàìjíríà pátápátá tá a bá wò lọ kí n má sọ pé bóyá mo ṣe àfikún àbí a ṣe exaggeration kí ló ń pè lédè Yorùbá màá sọ pé bóyá la tó 5% tó jáde lọ di ìbò yẹn so nípa báyìí a rí i pé àti ìrìn tó nítorí ètò ìjọba àwa ara wa ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ majority á sọ̀rọ̀ minority á sọ̀rọ̀ ọ̀rọ̀ tí majority á ju minority lọ nígbà tá a wá ní 6 million lẹ́kọ̀ọ́ tí 1 million ló ń dìbò tó jẹ́ pé 1 million ló ń sọ pé nǹkan táwa fẹ́ rèé 5 million tó kù wọ́n jókòó síbì kan ṣètò àwa ara wa ṣé a ti ṣe é democracy. ìbéèrè yẹn ọ̀dọ̀ yín mo tún ṣì ń mú bọ̀ àwọn ọ̀gbẹ́ni Tìjání ṣàlàyé lẹ́ẹ̀kan wọ́n ní tá a bá wo ìdá bá a ṣe pọ̀ lórílẹ̀‐èdè bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe faramọ́ ìdá àwọn tó lọ kópa wọn ò tí ì tó ẹ sọ lẹ́ẹ̀kan ẹ ní ẹ fi àdúrà sí ẹ fi ẹ̀sìn sí ẹ sọ ní pàápàá bíi yìí pé ẹ̀yin náà ní ìgbàgbọ́ rí pé ẹ̀sìn tún pẹ̀lú ohun tó ń ràn wá lọ́wọ́ tá a bá ń wo ètò ìdìbò àmọ́ ṣé kìí ṣe pẹ́sìn náà a rí àwọn ẹ̀yà ẹ̀sìn tó máa sọ wípé ẹ wo ètò ìdìbò máa mú wàhálà dání o ẹ má lọ dìbò
ẹ ṣe olóòtú láyé ìgbà kan bí ọdún 10 sẹ́yìn tẹ́lẹ̀ ní ọ̀nà tí àwọn mọ́sálásí ṣọ́ọ̀ṣì tìbílẹ̀ bó ṣe ń dá sétò òṣèlú ó yàtọ̀ àmọ́ nísìnyí mo fẹ́ lè sọ pé ohun àwọn ẹlẹ́sìn gan ó ti fẹ́ ju ti àwọn alájọ ètò ìdìbò tó ń pè ní INEC gan lọ torí wọ́n á fi ṣe sámọ̀ ní ṣọ́ọ̀ṣì wọ́n á fi ṣe sámọ̀ ní mọ́sálásí wọ́n á débi tó ti ń pa bìfógun wọ́n á tún sọ ń bẹ̀ so mo fẹ́ lè sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn débi pé ó máa ṣe okùnfà ṣubú àbí fàsẹ́yìn fún ètò ìdìbò Nàìjíríà kò rí bẹ́ẹ̀ màá sọ pé ó tún jẹ́ kí ìtanijí ìlanilọ́yẹ̀ kó tún pọ̀ sí ju ti tẹ́lẹ̀ lọ ẹ sì mọ̀ nínú ní ìlànà ètò ìròyìn à ń pe àwọn kinní kan ní opinion leaders olórí ẹ̀sìn olórí ìjọ olórí àdúgbò olórí ẹbí olórí gbogbo ẹ̀ pé bá a ṣe ń sọ yìí náà tó bá a bá sọ tí gbogbo wọn bá gbọ́ tí wọ́n bá délé wọ́n sì lọ bá àwọn olórí ẹ̀sìn wọ̀nyí olórí àdúgbò olórí ìletò pé àmọ́ gbọ́n kan báyìí ọ̀gá wa àwa aṣíwájú wa ṣé òótọ́ ni àbírọ́ tí yẹn bá sọ pé òótọ́ ni o a níbi tẹ́ ẹ bá ń lọ làwa máa lọ torí a mọ̀ pé yàn ọlọ́run lẹ́yìn nǹkan tẹ́ bá dẹ̀ sọ ọlọ́run ló sọ tẹ́ ẹ bá ní ètò ìdìbò tó ń bọ̀ yìí kò ní sógun kò ní sí kankan táwọn kan dẹ̀ ti sọ pé ogun máa ọjọ́ tí àwọn gbòǹgbóná àwọn ẹ̀sìn táwọn Nàìjíríà tó wọ́n ti dé pé ọlọ́run ń bá mi pàdé ní ìdájí yìí tá a jọ jókòó ṣe ìpàdé tó sì sọ fún mi pé ibi tá a máa gbàdé gbogbo tó ń gbógun bí gbogbo ẹ̀ ń gbógun kò tiẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ bí bọ́ǹbù bá dúró kò ní dáhùn lọ́jọ́ yẹn sẹ́ ẹ̀yin ẹ lọ dìbò pẹ̀lú yẹn wọ́n á jáde lọ lórí fẹ́ẹ̀tì pé ẹ̀yin Ọlọ́run ti sọ̀rọ̀ wọ́n á sì lọ dìbò. Ọ̀gbẹ́ni Tijani ẹ̀rí gbogbo ẹ̀ ibi tá a wá ti ẹ̀dẹ́ yìí tá a bá ṣàtúpalẹ̀ báyìí tá à ń ṣàgbéyẹ̀wò èyí tó kọjá ká lè rí wípé èyí tó ń bọ̀ ó tún máa dára sí i ju èyí tó ti kọjá lọ ni torí ẹ̀ la ṣe máa jókòó la máa ṣe àpérò báyìí ẹ jẹ́ ká wá wò níbi tá a ti bá dé tí ìbò ìkan ti lọ o ìbò tó sì ń bọ̀ o ṣùgbọ́n tí ìbò sí olórí orílẹ̀-èdè yìí ó tún di ọdún 4 míì ká tún tó ṣe é ká wò ní ti àjọ INEC fúnra wọn ká wò wípé ṣé gbogbo ètò tó ṣe bẹ́ẹ̀ náà ló múná dóko àbí ó tún sì ní àmọ̀ràn tẹ́yìn tún fẹ́ sọ wípé ẹ tún ṣe báyìí o. ìbéèrè ńlá ni ìbéèrè yẹn ṣùgbọ́n tá a bá wo àjọ INEC àwọn àjọ ìdìbò tá a bá wo ipa tí wọ́n kó a lè sọ pé wọ́n ṣe dáadáa pàápàá bá a bá ṣe ń sọ nípa pé wọn ò dá sí pé ẹni báyìí ni kó jágbé olúborí tàbí ẹni báyìí tàbí pé wọ́n gba owó lọ́wọ́ ẹgbẹ́ aláṣẹ kan tàbí èkejì wọ́n ṣe dáadáa níbẹ̀ ṣùgbọ́n a tún rí i pé àwọn kùdìẹ̀kudiẹ kan náà ó wà bíi pé ẹ̀rọ tí wọ́n pè ní smart card reader tí wọ́n fi ń yẹ káàdì wò pé ṣé ẹni yìí ṣé òun ló ní káàdì ṣé ìka ẹ̀ ṣó bá ìta àgbà nígbà tí ó forúkọ sílẹ̀ lọ máa lo ara mi gẹ́gẹ́ bí àpẹẹrẹ nígbà tí mo dé polling booth tí mo fẹ́ dìbò wọ́n gba káàdì mi wọ́n fi sínú ẹ̀rọ smart card reader yẹn ìgbà tí wọ́n fi síbẹ̀ mo ṣáà rí i pé ẹni ẹ̀ ó ń bá máṣíìnì yẹn jà kí ló ṣẹlẹ̀ kò tí ẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan fún mi ó ṣáà ní kí n lọ sí ibi tí àwọn tó jẹ́ ìwé àkọsílẹ̀ àwọn tó máa dìbò ní unit yẹn ìletò yẹn tó wà ó ní kí n lọ bá mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ ó yẹ kó o sọ nǹkan tó ṣẹlẹ̀ ṣé smart card reader yẹn ṣé ó authenticate mi ló ṣe wá sọ pé rárá pé kò authenticate mi so ó mì pé manual authentication ni wọ́n ṣe fún mi torí a lo ìka wa náà a fi sórí kíní ẹ̀ so ìyẹn wá sọ fún wa wípé ṣé gbogbo àwọn ẹ̀rọ tí wọ́n lò yẹn ṣé ó ṣiṣẹ́ dáadáa ní gbogbo àwọn ìletò àti ìpínlẹ̀ tó kù torí àti ẹ̀gbọ́ ìròyìn pé ní àwọn ìpínlẹ̀ kan gan àti láwọn local government kan wọ́n sọ pé àwọn ò fẹ́ láti lo kíní yẹn rárá débi pé
ìyẹn wá túmọ̀ sí pé ẹjọ́ INEC àti àwọn tó jẹ́ olórí electoral officer tó wà níbẹ̀ wọ́n fagilé àwọn tó sọ pé àwọn ò lò torí pé nǹkan tí òfin sọ ni pé kí wọ́n lu kíní ẹ̀. So tá a bá wò ó pẹ̀lú àwọn yẹn then àwọn kan tún wà tó jẹ́ pé ẹ̀rọ yẹn fún àwọn tí wọ́n fẹ́ lò ní òye dáadáa bí wọ́n ṣe máa lò torí ọ̀pọ̀lọpọ̀ wọn inú oòrùn ló máa gbé sí tó jẹ́ pé kíní ẹ̀ tó bá ti rí oòrùn kò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ìyẹn dẹ̀ tún máa jẹ́ kí àwọn tó fẹ́ dìbò kí ó máa wà jẹ́ kó wà aggressive mo mọ̀ bí a bá ṣe máa sọ yẹn agbára máa dáhùn pé kí ló ń ṣẹlẹ̀ a fẹ́ dìbò pé a fẹ́ pẹ́ ń bì báyìí ṣùgbọ́n mo tún fẹ́ gbóríyìn fún wọn torí nígbà tá a dìbò yẹn ní 2015 àkọ́kọ́ lọ ṣe kí ni àkọ́kọ́ mú káàdì wa lọ nǹkan tó ń pè ní accreditation pé ṣé mo kájú òṣùwọ̀n láti dìbò so tó bá ti kọ́kọ́ ṣe yẹn di wà padà lọ́lé ẹ̀ ó dẹ̀ dago 12 kó tó padà wá láti wá dìbò. Àwọn kan ó tẹ̀ ṣẹlẹ̀ dáadáa èmi gan sùn bọ̀ adúpẹ́ pé mo jí before kí ó tó kúrò ṣùgbọ́n ní eléyìí wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ accreditation kẹ̀dẹ̀ dìbò lẹ́sẹ̀kẹsẹ̀ ó jẹ́ kí ètò ìdìbò yẹn kó yá so mo fún wọn ní oríyìn níbẹ̀ ṣùgbọ́n nípa pé ṣé information tó kárí fáwọn títí wọn torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń lo kinní ẹ̀ wọn kì í ṣe permanent staff wọn ń ṣe òṣìṣẹ́ INEC wọ́n gbà wọ́n wọlé pé kán wá ran àjọ INEC lọ́wọ́ ni torí mo rò pé INEC lè san owó gbogbo àwọn tí wọ́n ṣe ètò ìdìbò yẹn pé kán jẹ́ permanent staff wọn so eléyìí ó jẹ́ kí àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan wà so màá rọ àjọ INEC pé even ètò ìtanilólobó fún àwọn tó ń dìbò ó lọlẹ̀ kò dàbí ti tẹ́lẹ̀ nígbà tí ọ̀gá kan tó jẹ́ ọ̀gá ní NTA tá à ń pè ní DG ó sọ ọ̀rọ̀ kan ó ní nígbà kan pé tí wọ́n bá fẹ́ ṣe ìtanilólobó yẹn wọ́n á ṣe ní èdè oríṣiríṣi ìwé oríṣiríṣi máa wà tí wọ́n máa pín káàkiri fún àwọn tó mọ̀wé o àti fún àwọn tí ò mọ̀wé láti lè dá wọn lẹ́kọ̀ọ́ nípa pé báyìí ni o a ṣe máa ṣe ètò ìdìbò báyìí ni kó ṣe lọ o a rí pé ní orí social media ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe àwọn yẹn ṣùgbọ́n àwọn tí ò mọ̀wé ńkọ́ mo tẹ̀ dé ní ibi tèmi ti dìbò gan ọ̀pọ̀lọpọ̀ ò dá àmì àsíá ẹgbẹ́ tí wọ́n fẹ́ dìbò fún wọn ò dá wọn bí kò ṣe wí àwọn tó jẹ́ pé wọ́n ti pẹ́ àwọn ẹgbẹ́ aláṣẹ tó jẹ́ pé wọ́n ti gbilẹ̀ àwọn yẹn mọ̀ àwọn èèyàn mọ̀ wọ́n ṣùgbọ́n mo tẹ̀ fẹ́ sọ náà nínú ètò ìdìbò ti presidential ẹ̀ tá a bá wo ẹgbẹ́ kan tó ń pè ní PCP tó jẹ́ bẹ́ẹ̀ Mr. Kingsley òun ló ṣe ipò kẹta ṣùgbọ́n mo fẹ́ sọ pé ó lè má jẹ́ pé Kingsley làwọn èèyàn fẹ́ dìbò fún kó jẹ́ pé ẹgbẹ́ PDP ṣùgbọ́n torí PCP àti PDP ó súnmọ́ra wọn so wọ́n ṣàtẹ̀ sílẹ̀ then ìta tún máa sọ náà nípa ẹ̀ ní cancelled vote ìyẹn tá a bá tẹ̀ fẹ́ wò pé tó bá jẹ́ cancelled vote ó jẹ́ presidential candidate ọ̀rọ̀ wà lórí ẹ̀ òun ló máa ṣe ipò kẹta torí about 1.2 million ní ìbò tí wọ́n gbà wọlé tó jẹ́ pé bóyá invalid vote tàbí àwọn tí àjọ INEC rò pé bóyá wọ́n tẹ̀lé ìlànà tí wọ́n gbé kalẹ̀ pé báyìí ká ṣe ṣe so tá a bá dìbò tán àjọ INEC náà ní agbára láti wọ́ igilé ìdìbò pé ṣe bó ṣe yẹ kẹ́ ṣe so gbogbo yẹn náà ó wá túmọ̀ sí pé about 1.2 million ìyẹn jẹ́ figure tó jẹ́ pé ó lágbára tá a bá ní kéka wò dáadáa so mo fẹ́ rọ àjọ INEC pé ìlanilọ́yẹ̀ in fact ó yẹ kó ti bẹ̀rẹ̀ tún ti ṣe ìlanilọ́yẹ̀ yẹn báyìí kí March 9 tó jẹ́ ti àwọn gómìnà àti àwọn tí a fẹ́ yàn sí House of Assembly wa kó tó dé kí wọ́n bẹ̀rẹ̀ sí polongo lórí rédíò kó jáde sáàrin ọjà láàrin àwọn communities kó jáde kó lọ la àwọn èèyàn lọ́yẹ̀ then àwọn tó ń pè ní opinion leaders bí Dr. Soladon ṣe sọ àwọn religious leaders àwọn ti community leaders káwọn náà kọ́ ṣe kí ni kọ́ la àwọn èèyàn wọn lọ́yẹ̀ kọ́ dẹ̀ kọ́ encourage wọn
kọ́ jáde síta láti lọ dìbò torí voters turnout ti ọdún yìí ó low. In fact tá a bá wo number of votes tí wọ́n cast about 28 million tá a bá fi compare àwọn tó gba card tó ń jẹ́ bí i 85 million tá a bá wò bẹ́ẹ̀ yẹn náà ṣé number ẹ̀ ṣó súnmọ́ra wọn ó jìnnà síra wọn and nǹkan tí màá tún rọ àjọ INEC ni pé táwọn èèyàn bá ti ń fi orúkọ lẹ̀ láti dìbò ó yẹ kán lè béèrè lọ́wọ́ wọn pé ibo ni ẹ ti fẹ́ dìbò so that ìyẹn náà á lè torí mo lè wà ní a fẹ́ lọ gba káàdì ìdìbò yẹn ẹ mú dúró bẹ́ẹ̀ yẹn náà a sì máa tẹ̀síwájú lórí ètò àmọ́ ẹ jẹ́ ká gbóhun tó ní fún wa. Akílàdé la máa dìbò fún Adékúnlé la máa dìbò fún ẹgbẹ́ onípákí la máa tẹ̀ka sí ẹgbẹ́ onípákí la máa tẹ̀ka sí. ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn ní tilẹ̀ toko àsìkò náà dé o láti yan ẹni tó máa mú ìdàgbàsókè kárí gbogbo wa ní ìpínlẹ̀ Ògùn ìyẹn Abdulkabir Adékúnlé Akílàdé AAA fún gómìnà ìpínlẹ̀ wa. bẹ́ẹ̀ bá ṣe débi tá ó ti dìbò wọ́n fún yín ní ìwé ìtẹ̀kasí tẹ́ ẹ bá ti gbà á ẹ fojú wá ẹgbẹ́ tí àwòrán pákí wà nínú rẹ̀ ìyẹn APM àlàfo iwájú àwòrán pákí yìí ibẹ̀ lẹ máa tẹ̀ka ìlábẹ́ ẹ̀yìn sí ẹ má ká ìwé ìdìbò yín kò lẹ́yìn tẹ́ ẹ bá ti tẹ̀ka tán kó má bàa hàn lójú àlàfo ẹgbẹ́ mìíràn torí pé ẹgbẹ́ pákí kan Akílàdé kan ni. pákí náà dà. Akílàdé náà rè. Akílàdé náà dà. Pákí náà rè. ẹ tẹ̀ka ìlábẹ́ yín síwájú àwòrán pákí láti dìbò fún Abdulkabir Adékúnlé Akílàdé AAA fún gómìnà ìpínlẹ̀ Ògùn. APM Movement to Victory. I just want your papers, please. Sir. Salary don't enter. Yes, so. And month never even reach self. Na salary plenty, oh. No wonder I no gree collect Roger from my hand. Shut up, sir. I'm here to bail my younger brother. If it happen. With good laws, Proper funding, training, and cooperation. if it happen. ẹni àwa lọ́nà lápò. ìwọ náà mò ń wá lọ ṣé kò sí o. mo gbọ́ pé o ti gba káàdì ìdìbò rẹ. mo ti gbà á ṣùgbọ́n kókó pàtẹ́ni káàdì bọ̀ ń gan fún báyìí ni òye mi báyìí. ṣebí kí wà táwọn ọmọ ẹ̀kẹ́ ti jẹun kẹ́ ẹ yóò. bí ìgbẹ́ ti mọ ohun bí mò ń lọ gangan ni mo fẹ́ lọ bá ìyá yẹn bóyá yín rí gàárì gbà lọ́wọ́ ẹ̀ tí ó fún mi ní ẹ̀pà sí ní torí àwọn ọmọ mi tí wọ́n bá yẹ láti kú pọ̀ lórí fi jẹ́ o. torí yẹn gan mo ṣe wẹ́ wá torí yẹn gan ni mo ṣe wẹ́ wá kí wà táwọn ọmọ ẹ̀kẹ́ lè jẹun kẹ́ ẹ yóò náà ni. ṣé ráìsì lẹ wá gbé wá ni. àbẹ́wà àbí gàárì kí n yọ̀dọ̀ yẹlẹ́ pàǹdọ̀ pa amúríkan sí. tó o bá ti lè fún mi káàdì ìdìbò ọwọ́ ẹ̀ wọ́n fún ọ lówó owó mo kó dání owó rèé tó o bá ti fún mi káàdì ìdìbò ẹ báyìí wọn kówó fún ọ. káàdì ìdìbò owó lọ́wọ́ ilẹ̀ tó o bá ti fowó àwọn gan lélẹ̀ ẹ̀tàn wí ń gbọ́ tó o bá ti lè fún mi káàdì ọwọ́ ẹ̀ káàdì ìdìbò ta fi ń dìbò tí mo lọ gbà wọn lówó owó lélẹ̀ yìí káàdì ìdìbò nìkan owó lélẹ̀ òun gan mo nà sí ẹ̀ tó o bá ti fún mi káàdì ìdìbò káàdì ìdìbò ta fi ń dìbò òun náà ni. kò sí níwìn ní ìdí ẹ kò sí kò ní kò wúlò kẹ fún mi ṣé ń mu wá káàdì ìdìbò tó o bá ti lè ẹ̀jẹ̀ ń mu wá. ẹ gbà ẹ bá ń gbogbo ẹ ṣeun o. àǹtí ẹjọ máa ti lọ ayé yóò lè bàjẹ́. kájẹ́ iná bàjẹ́. wọ́n arábìnrin ọba àyèjẹ́ ni ọ́. ẹ̀yin arábìnrin yìí ayé lè ṣe báyìí. ẹ jẹ́ kí wọ́n fi owó òkòkò ọbẹ̀ kan ba ọjọ́ ọ̀la yín jẹ́. ẹ wá gbọ́ o gbogbo káàdì tẹ̀ ń tà tẹ̀ ń ra yìí kò lè wúlò fún yín. àjọ elétò òdìbò ń dúró dè yín lọ́jọ́ yẹn gbogbo káàdì tẹ̀ ń ra òfo ló máa já sí. This is Ikolo community, and this is Otana community. As election time nears, politicians arrive with money. Members of Ikolo community sell their vote, but Otana community refuses to be settled.
they vote for the candidates of their choice. I do solemnly swear that everything After election, the Ikolo school needs repairs, but the politician has already settled them. Otana Hospital needs repairs too. Otana community demands action and gets results. Your vote is powerful. It builds the future. Don't be settled. No sit down look. No sit down look. Make una no sit down look o. ẹ káàbọ̀ padà ẹ rí i pé àtúpalẹ̀ nípa ètò ìdìbò sí ipò ààrẹ èyí tá a ṣe kọjá àti ti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ẹ rí i wípé òun ló lọ ní pẹrẹwu nínú agodo níbí tó jẹ́ pé àwọn àlejò wa tí àti ní ni wọ́n bá wa yànnàná nípa bí ó ṣe ń lọ ọ̀gbẹ́ni Múyìwá Samuel ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání àti ọ̀mọ̀wé Ṣọlá Adéọ̀ṣun àwọn náà ni wọ́n ti ń bá wa kópa orí ọ̀gbẹ́ni Tìjání ẹ̀yìn lẹ̀ mọ́rọ̀bọ̀ kó tó di pé a lọ fún ìpolówó tí ẹ ń tọ́ka ẹ̀ pé ó yẹ kó rinlẹ̀ dòdòdòdò jù bẹ́ẹ̀ lọ àti wípé oyè yẹn ní kíkún fún àwọn olùdìbò ó yẹ kó ti tún peléke sí ju ti àtẹ̀yìnwá lọ kò yẹ kó jẹ́ pé nírú àkókò ìlà máa fi ìbò ṣòfò. ṣe rí ìlanilọ́yẹ̀ yẹn ó ṣe pàtàkì gan àwọn olùdìbò in fact mo fẹ́ lè sọ pé àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó jẹ́ political parties nípa ètò ìlanilọ́yẹ̀ wọ́n ṣe ju INEC lọ. mi tiẹ̀ fẹ́ béèrè mo fẹ́ yí ìbéèrè yẹn sọ́dọ̀ tiwọn tẹ́lẹ̀ ni. torí a rí i pé wọ́n ń láwọn dó títí wọn ni pé ẹgbẹ́ wa ni kẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa àti gbọ́ pé ìka lábẹ́ ni kẹ́ fi tẹ̀ àjọ INEC bẹ́ẹ̀ ni ìka tó bá ń wù yín lẹ́ẹ̀lì fi tẹ̀ ṣùgbọ́n wọ́n rí pé ìka àlábẹ́ nínú ọwọ́ wa ó kéré díẹ̀ òun gan lèmi gan lò torí mo ò fẹ́ kí ìbò mi kó di pé wọ́n máa wọ́gi lé. ẹ máa fi gbogbo àkókò ṣòfò láti gbà tẹ́tí lọ. tẹ́tí get so òun náà la lò so a rí i pé ìlanilọ́yẹ̀ yẹn ó ṣe pàtàkì àjọ INEC dẹ̀rẹ̀ a gbàgbọ́ pé ìjọba ti fún wọn ní owó tó tówó láti fi ṣe gbogbo àwọn kinní kò ń ṣe ká kàn máa sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán tàbí lórí asọ̀rọ̀mágbèsì nìkan a gbọ́dọ̀ jáde sáàrin àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń ṣe ètò yìí báyìí ẹlòmíì wà lẹ́nu iṣẹ́ tí ó láǹfààní láti gbọ́ wá báyìí ẹlòmíì wà ní ọjà ẹlòmíì wà níbi tó ti ń ṣe okòwò ẹ̀ tí ó láǹfààní láti gbọ́ wá ṣùgbọ́n tó bá jẹ́ ìwé pélébé kan wà tí wọ́n fún wọn tí wọ́n dẹ̀ lè kà á bí òye ṣe yé wọn sí àti bí wọ́n ṣe kàwé sí torí ọ̀pọ̀lọpọ̀ wà tí ó jẹ́ wọn kàwé tó bó ṣe yẹ láti ka nǹkan wọn mọ ètò mọ̀kọ́mọ̀ká wọn kò dàgájíà so irú àwọn yẹn wọ́n gbọ́dọ̀ máa polongo bóyá kán máa gbé mọ́tò tó ń pè ní PAE public address system equipment káàkiri láti máa fi là wọ́n lọ́yẹ̀ pé àwọn nǹkan báyìí ni ó ṣe máa rí o àti pàápàá ẹlòmíì gan nígbà tí a dìbò tó kọjá tí ìbò ààrẹ ládi àti àwọn aṣòfin tó jẹ́ pé ní Àbújá lókè lọ́hùn làwọn wà ní ọdún 2015 àwọn kan tó jẹ́ pé àwọn tí wọ́n táwọn pè ní ìlìtẹ́ tí ó jẹ́ òye wọn tó wọ́n fẹ́ dìbò fún ẹnìkan ní pàtó àbí ẹgbẹ́ kan ní pàtó so wọ́n á rò pé bóyá Saturday tó ń bọ̀ ni wọ́n máa di ìbò yẹn so kò jẹ́ kí wọ́n jáde dáadáa fún ìtí wọ́n dì ní ọ̀sẹ̀ yẹn so nígbà tó wá di ti ìkejì tí wọ́n wá jáde pé a fẹ́ wá dìbò ni wọ́n bá ní ìbò gómìnà àti ìbò àwọn aṣòfin wa ní ìpínlẹ̀ la fẹ́ dì wọ́n ní báwo ló yẹ ṣẹlẹ̀ so a gbọ́dọ̀ máa sọ ní kíkan ní kọ́mọ́kọ́mọ́ ká máa sọ because ní ìsìn mo believe pé àjọ INEC wọ́n believe pé àwọn ti ṣe enough nípa voters education ká la àwọn èèyàn lọ́yẹ̀ a lè ṣe too much I don't know how to put that
we cannot do too much in terms of. ó lè pọ̀ jù a máa máa tẹ̀síwájú ó dà ẹ Dominic mò ń bọ̀ bí wọ́n ṣe ń sọ yìí wọ́n ní àfikà tẹ̀síwájú nínú ẹ̀ náà ṣùgbọ́n ká bá sọ nípa ìlanilọ́yẹ̀ ṣé báwọn ṣe tẹnu ọ̀nà àjọ INEC ló yẹ kó ṣe jù èmi ròyìn pé èmi tẹ̀ fẹ́ béèrè pé ṣé àjọ INEC ni o àbẹ̀gbẹ́ òṣèlú àbájọ elétò ìlanilọ́yẹ̀ ìpolongo èyí tí a mọ̀ sí National Orientation Agency pé ṣé àwọn ọlọ́tì ẹ̀ ní àbí ta ni ká sọ pé ó ní jù. olóòtú. àbí ká kókó káwọn olùkọ́ jáde ni pé. olóòtú ọ̀rọ̀ orílẹ̀-èdè gbogbo wa la ní ipa láti kó INEC ní ipa láti kó National Orientation Agency ní ipa láti kó àwọn olórí ìlú olórí ẹgbẹ́ wọn nípa láti kó olóṣèlú wọn nípa láti kó nǹkan kan mo ti rí pẹ̀lú ètò òṣèlú wa láti bí 1999 ó ní wípé ó ti wà too centralized on the head of ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ INEC ó ti pọ̀jù lórí ẹ̀ so ló yẹ kí wọ́n run what we call decentralized system ìyẹn ni pé lára owó tí olórí ẹgbẹ́ INEC gbà lókè yẹn ó yẹ kó pín díẹ̀díẹ̀ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti fi ṣe ìpolongo ìtanilólobó kò ní jẹ́ pé nǹkan ẹyọ kan tó ń bá rò nǹkan tó rò pọ̀ kó tó ronú lórí 36 states so bọ̀kọ́ yẹ pé bí ó ṣe gba owó yẹn lára owó tó gbà yẹn ló pín sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà tó wá pín sí ìbílẹ̀ kọ̀ọ̀kan ẹ wo ìlanilọ́yẹ̀ yẹn á dé sàlẹ̀ pátápátá ṣùgbọ́n tó yẹ pé ẹnìkan ṣoṣo là ń béèrè ọ là ń fẹ́ kó ṣe gbogbo nǹkan ó máa mẹ́ ẹni ilé tó ń bọ̀ yìí tó bá ṣe é ṣe kí wọ́n ṣe tó bá ṣe é ṣe ká ti wo ilé tó ń bọ̀ ní ọdún 4 sí àkókò yìí ṣùgbọ́n kan tá a sọ ní wípé ẹ jẹ́ kí ìlanilọ́yẹ̀ yẹn kó dé sàlẹ̀ kó dé what we call grassroots àwọn yẹn gangan àwa ní òye àti mọ logo political party àti mọ orúkọ ṣùgbọ́n àwọn ìyá àwọn bàbá wa lábúlé wọn ò mọ̀ ẹni mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan sọ́nà máa bèèrè lọ́wọ́ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ibo ni kí n tẹ̀ sí ibi tẹ́lẹ̀ ẹ bá ní kò tẹ̀ sí ibẹ̀ ló bá tẹ̀ sí so mo dẹ̀ gẹ́gẹ́ bí dókítà ṣe sọ wípé wọ́n ti gba owó tó pọ̀ tó gbà ó pọ̀ lára owó tó dẹ̀ gbà ni pé owó ìlanilọ́yẹ̀ ó wà ń bẹ̀ so ẹ jọ ẹ jẹ́ kí bóyá tó bá gbọ́ wà báyìí pé kí ìlanilọ́yẹ̀ kó ṣe kókó àwọn ìjọba wa náà kí wọ́n mú ètò ẹ̀kọ́ lókùnkúndùn ẹ mo ṣe sọ lẹ́ẹ̀kan kí wọ́n jẹ́ kí literacy rate wa Nàìjíríà kó increase ìyẹn á jẹ́ kí ètò ìdìbò kó lọ bó ṣe yẹ kó lọ. Dominic. Now, my question is just me thinking out loud, really, because you have rightly pointed out that we have issues with, those people who cannot read, nor write, nor identify logos of political parties. And that is not just the only thing that is affecting our elections. Another aspect that is affecting our elections is this issue of vote buying. When you ask who are those people that are easily swayed, who are those people that are easily bought, they are these same categories of people, who can neither read nor write. Now, don't you think it's high time we move? And by moving forward, I mean, we restrict the age or the education qualification of those who can participate in elections. Probably minimum of OND level, minimum of SSC level certificate holder, should be allowed to vote. Such persons will know or will be able to identify logos of political parties or even the names of political parties. Such persons may not even be easily swayed or bought when it comes to vote buying. When we look at that constitution, you are disenfranchising the right of every citizen of a country is to participate, whether you are even disabled or not. Yes. Whether you are an elder or you are above 18, from 18 above, yes, you must be able to vote. But maybe like one of us said, the literacy level is what we need to look at. Because even, don't let's talk about electronic voting now. That we have its own issues. You are talking about literacy level. We have to look at it. Who are those that will look at the literacy level when they know that by the time they tackle literacy level, then their offices, their position will be under threat. Now, we were talking about constitution. We are talking about constitution. In some countries, advanced countries, not everybody is eligible to vote.
You know, they have electoral. They don't practice. Not every country that practices universal adult suffrage, which we are practicing. We here. also have people that are not eligible to vote. Yes. Underage voting. The minors, not that is the minors. underage voting. Yes. But we here are saying when you are 18 and above. Well, I want to tilt that back to INEC. The number of political parties for crying out loud is just too much. Too much. Let's be candid. The last election was 71 or 73. That is it. For what? In fact, some of them have even withdrawn, and we still see their logo there. Exactly. By law, I think 2 weeks before election, you cannot withdraw. But you know, I think like it was said in Senegal, you need a particular number of people or citizens to back you up that we are backing your candidacy before you can even be enlisted on the ballot paper. So I believe there should be penalty, there should be restriction, even for parties or candidates that opt out. And if we go by that, even some of these political parties, they did not campaign. We didn't see much of them in this area. Like the person that came third, I have never heard of him. It was because he came third that made me to look at him, that who is this? And I now look at the party, for instance. And even those that were campaigning seriously, we saw that they came far, a little far behind. ìbéèrè tẹ́bẹ̀rẹ̀ tẹ́yìn sọ yìí ẹ jẹ́ kí n fi bèrè lọ́wọ́. Ó dáa, àwọn kan ní àwọn ọ̀dọ́ ló tún kópa jù nínú ètò ìdìbò yìí. Àmọ́ ta ni ṣe pẹ̀lú èròǹgbà táwọn èèyàn dẹ̀ ti ní pé báwọn ọ̀dọ́ ti ṣe múra pé àwọn làwọn máa jáde lọ́pọ̀, àwọn làwọn máa dìbò yìí, dájúdájú bóyá ọ̀dọ́ náà fẹ́ gbé síbẹ̀, àmọ́ báwo ló ṣe wá rí. Ẹ ṣe olóòtú ṣe rí pé ètò ìdìbò tí ó lọ kọjá rẹ̀ a rí àwọn àrà kan tí wọ́n fi sí tó yẹ ká sọ nípa ẹ̀. Àkọ́kọ́ ara ni ṣé àwọn pígbà kan àwọn aláàbò ara ọ̀pọ̀lọpọ̀ wọn lè wá dìbò nítorí pé wọn ò dájú tó nípa àlàáfíà ara àìlera àti gbogbo ẹ̀. Mo rí i pé ìṣe ni wọ́n àwọn ọ̀dọ́ tó ṣe kí ní dáadáa ni wọ́n fi àyè lẹ̀ fún wọn pé ẹ wá dìbò ní àwọn ibì kankan tí àwọn àjọ elétò ìdìbò tètè dé láàárọ̀ tó tètè bẹ̀rẹ̀ tó jẹ́ pé bó ṣe ń ṣe náà ń lọ ní àwọn ibì kan tó jẹ́ pé àwọn elétò ìdìbò tètè dé torí gbogbo àgbẹ̀lọ́ba yẹn ó tó nǹkan bíi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún aago mẹ́wàá kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó dé àwọn ibì kan aago mẹ́jọ náà ti bẹ̀rẹ̀ so àwọn èèyàn ti pọ̀ ńlẹ̀ kí àwọn èèyàn tó dé àwọn tí ara wọn ò ṣe kíní tó aláàbò ara wọn yẹn olóyún onígbogbo ẹ̀ wọ́n ti pọ̀ ńlẹ̀ so ìkára pé àti wọ́n bí ti pẹ́ kẹ́yìn tó dé bàbá àgbàlagbà ẹ ṣe máa ní káwa dúró kẹ́yìn tí ń dìbò ó wà ń bẹ̀ irú ibẹ̀ yẹn nǹkan tó mú INEC sọ pé òkè ẹ máa fún àwọn èèyàn báyìí ní oore ọ̀fẹ́ kan dìbò máa fẹ́ nínú eléyìí tó ń bọ̀ ní ìta máa ṣe ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta yìí pé kí wọ́n ṣe é báyìí ẹni tí ara ẹ̀ le tó pé dáadáa ọ̀dọ́ dáadáa kọ́ mú ọ̀nà àyè kan ìlà kan fáwọn yẹn àwọn tí bí yẹn náà wọ́n fún wọn ní ìlà kan ìyẹn á tún jẹ́ kí wàhálà tí a rí nínú ètò kọjá lọ kó lọlẹ̀ díẹ̀ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀kejì a rí i pé àwọn tó ń lò gẹ́gẹ́ bí agùnbánirọ̀ láti fi ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ibùdó òdìbò wọn ò tó iṣẹ́ tó dẹ̀ fẹ́ ṣe ń bẹ̀ ó kọjá pé ẹ̀tẹ̀ kákẹ́ ẹ máa lọ wọ́n á ṣe àwọn àlàyé kan fún nǹkan tó bá dé tó dó àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kan tó pè ní pàtì jẹ wọ́n wà ń bẹ̀ lóòótọ́ so níbẹ̀ yẹn dẹ̀rẹ́ wọn ò lè máa tún máa polongo ìbò ń bẹ̀ yẹn àmọ́ ṣá àwọn agùnbánirọ̀ yìí wọ́n ní àǹfààní láti ṣe àlàyé díẹ̀ fún àwọn ìyá yìí àmọ́ ṣá ńgbà tí wọn ò bá ti tó àlàyé yẹn ò ní lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó lọ then a tún fún àwọn elétò ìdìbò ní eléyìí torí gbogbo ẹ̀ náà kọ́ ni ò dáa èyí tó dáa náà à á sọ láyé ìgbà kan tó bá fẹ́ dìbò tó bá ti rí pé àwọn elétò ààbò ìbọn náà kó dání náà wò hàn bí ajá báńkì tó fẹ́ dánú kínní ẹ̀kọ́ máa sá ni pé ojú eléyìí mọ̀ ṣe kínní kódà ibi tó fẹ́ dìbò sí gan ìgbìní ti máa bá ẹ̀kọ́ tẹ̀ nǹkan àmọ́ èyí tá a rí nínú eléyìí ni pé àwọn tí ojú wọn tutù tó ń wò bí ọmọlúàbí tí wọn ò kó èròjà ìkíní dání àwọn náà fi sí ìtòsí
àwọn tí bí tó kó kiri dáńjẹ́ pé jàgídíjàgbọ́n làwọn bá wà wọ́n ní kó dúró díẹ̀ sí àmàwòrán lọ́kọ̀ọ̀kan lọ́hùn tá a bá ti wá ní pé a nídìí ká lò yín àtàn lólobó ìyẹn náà mo rí i pé àwọn kan wà ń dúró tó ń pè ní pé má bọ ṣé wọn ò kó bọ síbẹ̀ àwọn ò kó bọ àìrókè nígbà tí wọn ti kó bọ yẹn máa wá ìyẹn náà tún ṣe àǹfààní màá fẹ́ kí wọ́n tún ṣe ìdánilọ́yẹ̀ tó tún ṣe díẹ̀ láàrin ìgbà tá a wà yìí àtọjọ́ kẹsàn-án yẹn fún àwọn agbófinró yẹn náà wọ́n tún ṣe hùwà ọmọlúàbí ju tí wọ́n ṣe kọjá lọ yìí ìyẹn náà tún jẹ́ kí a tún lè ní àgbẹ́kẹ̀lé lórí ètò ìdìbò àwa ara wa lórílẹ̀ èdè yìí a tún jẹ́ tẹ̀síwájú náà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lọ́nà míì náà a tún wo òye pé a ní sọ́dún náà akọ̀sọ́ lórí òrèfé ni à ń tàbò à ń ràbò àfi bẹ́ẹ̀ rí pé èèyàn tò sórí ìtò ẹ̀wọ̀n fowó ha lọ wọ́n fowó lọ́wọ́ kò ṣẹlẹ̀ bí èyí tó ṣẹlẹ̀ lọ́sọ̀ orí tán ṣe kọjá lọ ńlá yẹn so kọ àtìkìtì nǹkan tó lè fà á pé àkọ́kọ́ bàbá yìí ti sọ pé ẹni bá ṣe kínní ẹ̀ta lọ́fà so ìjẹun àmì ẹ̀kọ́ ló máa ń sọ fọ́ọ̀mù ẹ̀ bí wọn bá dẹ̀ lo oògùn ọ̀wọ̀ ó bá rí mọ́tò tó ń bọ̀ á sáré bóyá wọn máa tafà lọ́dọ̀ náà ní tafà aṣojú kínní ìyẹn wà ń bẹ̀ then àwọn tó máa gbowó náà tó máa pinná àwọn náà tún wò pé àtẹni tó gbowó àtẹni tí ò gbowó tó rí tafàtafà báyìí òtẹni tó ò lè ta lọ́fà àwọn náà ń ṣe níwọ̀nba àwa lè sọ bóyá kó tó débi àgọ́ ìdìbò wọ́n ti ń ṣe àbí lẹ́yìn tí wọ́n bá ṣe tán wọ́n sọ pé wàá gbowó àmọ́ ṣá ẹni tí ẹ̀ gbowó kó tó di kó lọ dìbò wọ́n bá kú ọlọ́run àti ọkàn rẹ̀ pé owó tí mo gbà yìí o ebi ló fà á o owó tí mo gbà yìí ebi ló fà á o ẹni báyìí ni mo fẹ́ dìbò fún o owó náà mú wá fún mi pé ọwọ́ ebi ni ó jẹ́ kí n ṣe kínní ọlọ́run orí mi o àmọ́ mo ti gbowó mi ì sì ní dìbò síbi tán ní mo ti gbowó ibi ni máa dìbò sí ọlọ́run dáríjì mi o ìyẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ju ìgbà yẹn lọ tó ṣe jẹ́ pé a ti dúró báyà ń wò ní o òun rèé bó bá ti ṣe kínní ìyàtọ̀ sí ẹ̀ẹ́dẹ́jì wọn ò jẹ́ kó mẹ́rọ̀ yìí dání ó ti gbowó ìwọ àti yàrá kó tó kó bá ti gbowó yẹn yá kó wá fi àrídájú hàn wá pé o ti ìyẹn ò ṣẹlẹ̀ lásìkò ẹni náwó rí pé mo ra dìbò náwó ẹni tó náwó ó ná lórí pé wo àlùkáwà nílé léyìí o àlùkáwà nínú ẹ̀kọ́ ọlọ́run ti gbowó o ìyẹn náà wá débi tó máa dìbò ọlọ́run orí ọkàn mi orínú mi o ebi ló jẹ́ gbowó o àmọ́ nítorí tẹ́bi yìí mo ti gbowó ẹni báyìí ni màá dìbò fún kò sí lówó lọ́wọ́ òun lọ́kàn mi bá lọ ó dàbí pé àwọn ti nípinnu fúnra wọn eléyìí tí wọ́n á jẹ́ ká rí i pé àjọ elétò ìdìbò àwọn náà wọ́n tẹ̀síwájú ó ti yàtọ̀ tí bá a ṣe ṣe ní ìgbà yẹn àwọn olóṣèlú náà dẹ̀rẹ̀ wọ́n ti wá rí i pé àwọn èèyàn ti ń gbọ́n èyí tí ò bá jẹ́ ká gbọ́n ju bó ṣe wà lọ ni pé tó ẹ́ pé gbogbo àwọn táwọn sóyìnbó káàkiri yìí làwọn á ń dìbò dáadáa àbá ti dáwọn èèyàn yìí kọ̀kanlẹ̀ wọn ò bá ti rí pé owó yẹn gbọdún máa ń ti owó àmọ́ ìgbà tó jáwà yìí náà ò dìbò ìyẹn náà ti jẹ́ pé kówó yẹn ṣì máa lọ bí kan bíi méjì mo mọ̀ pé tó bá máa tó àsìkò kan bí ẹ ti ẹ ti ṣe ń sọ àwọn alákọ̀wé yìí náà ṣe ti gbọ́. tó bá máa tó àsìkò kan bó bá máa tó àsìkò kan wọ́n á rí i pé gbogbo owó tí ó bá wá láti inú sọ́kàwé lásìkò òbò tó bá wá láti inú ilé tá a tì í mọ́ lásìkò òbò ara owó táwọn bàbá wa san táwọn alákọ̀wé san lówó orí ni wọ́n ń kó padà fún wa kò sì sí nǹkan tó báàdì nínú pé o lè gbówó ó sì ronú pùwàdà ó sì dá padà fáwọn tó ní owó aráàlú náà lọ kó padà fún láti gbà á so gbogbo eléyìí a rí i pé ó jẹ́ ìyípadà títẹ̀síwájú tí. kìkì wípé káràlú dìbò kó dìbò so ní pàtàkì eléyìí tó tún bọ̀ yìí so mo wá rí i pé ìkànnì náà tún jẹ́ kí a lè sọ pé ní ìwọ̀nba ètò ìdìbò pé wọ́n tì mí gbọ̀ngbọ̀n mo fi ti síbẹ̀ ẹ̀yìn ó kù mí kú báyìí mo fi ti síbẹ̀ ó dàbí pé ó ti lọlẹ̀ díẹ̀ ọkàn àwọn èèyàn tó ń pè ní conscience ó dàbí pé ó reflect díẹ̀ nínú ètò ìdìbò tí ó jáde. Now, let us look at some of the challenges that we encounter in the course of the elections technologically. You were talking about the card reader machine. You know, yours was not just the only case. So many other places we also had, had card reader issues. And I can remember vividly few weeks ago when we brought you to the studio to talk about elections and ICT. You were so confident that ICT can deliver a more transparent and credible elections, for any nation, even Nigeria inclusive. Now, I want to ask you, why are we having these challenges, technology-wise, with our elections?
up till today, you still have to send the chairman of INEC of the state, the Residential Electoral Commissioner of the state, and the RO, the returning officer, you have to transport them to Abuja, to come and sit down and read, the results from the paper. Why are we finding it very difficult to transit, from where we are to that level that to, bring about more credible and transparent elections? Well, thank you. Based on the technology deployed so far for the election, and I remember the last time I came here, I said the technology that was adopted is only for registration, verification, and authentication. So when we really look at that now, I mentioned the other time while I was speaking in Yoruba that the level of training that was given to those that are not permanent staff of INEC was very low because they are not INEC staff. So being that they were NYSC members. Now, mind you that we also had quite a number of NYSC members who pulled out at the last minute. So they had to look for people to augment, to fill up those spaces. I even want to, comment on the level of knowledge transfer from INEC to the ad hoc staffs. We saw that there was not much that was, it's low, especially based on the period of time they were trained. I think it was just 3 days or thereabouts. So some of them have not seen this, handled this smart card reader machine before. There was no manual. I don't know, maybe there is, but as far as when we got to the polling unit, at least there should be a fallback manual where they can use. And for every gadget, there is a do and don't. Yeah. Like exposure to sunlight rays. Maybe in the climes where these things were produced, they don't have so much sunlight or sunshine in those places. They were cool places. So are we sure that the temperature in our region can cope with where it was coming from? So those are considerations that should be made when technology is being deployed. But I believe most of the ones that were done, because database issue also came into play. If there is database and it's not properly matched to ensure there is proper authentication, there will be problem. So the fact that I, for instance, was not properly authenticated using the machine does not mean the machine was not working. Are we sure the database is properly configured or programmed into the machine? So there are other technical issues that we may not be privy to, but I'm sure when the manufacturers come, they can improve on that. But since INEC, hinged so much on the use of the smart card reader, I believe it helped. It went a long way, especially when they disallowed the use of incident forms. Temporary TVC, temporary voters card was not allowed. An incident form that when you couldn't use the smart card reader couldn't read your PVC. So maybe we use incident form. They have properly done enough arrangement for fail-safe system. When the card reader does not work, there is a list of accredited voters in that polling unit. So let's fall back on that. So I'm not ruling out the fact that sometimes technology can fail. But when we look at the percentage, it's always very low. Technology will help us. And I believe we have not even gotten there yet. Well, we want to say a very big thank you to you. No doubt it has been a robust discussion as we take a retrospective look at the presidential / National Assembly elections. Don't let us forget that the governorship and State House of Assembly elections would also hold on the 9th of March. We hope for better atmosphere, better environment, peaceful elections, free and fair process in all of this. We want to say a very big thank you to you, gentlemen, for coming to the studio to come and discuss this issue with us. Of course, we have been talking with Muyiwa Samuel, who is an ICT expert. We also have been talking to Dr. Shola Adeosun, who is an eligible voter, and of course, Olatunde Tijani, a public affairs analyst. Thank you so much. Thank you very much. Èmi pàápàá àfi kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín torí pé ẹ mú kí ètò yìí kó tún jẹ́ ìlanilọ́yẹ̀ ní kíkún fún àjọ INEC
fún ìjọba fún àwọn ará ìlú pátápátá kí ètò ìjọba àwarawa kó lè fi ẹsẹ̀ múlẹ̀. Ọ̀gbẹ́ni Múyìwá Samuel ẹ ṣé púpọ̀. ẹ ṣé. Ọ̀mọ̀wé Ṣọlá Adéọ̀ṣun adúpẹ́ lọ́wọ́ yín. ẹ ṣé olóòtú. Bákan náà Ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání adúpẹ́ lọ́wọ́ yín. ẹ ṣé tẹ́ wá sórí ètò. Kádúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa jọ jẹ ìgbádùn ètò mùdùnmúdùn tòní náà nítorí arabi tí mùdùnmúdùn tó ti bẹ̀rẹ̀ náà nìyí. Kádúpẹ́ lọ́wọ́ olóòtú ètò Kúnlé tí ó bá wa rí wípé ètò náà